Níṣe ni àbẹ̀wò tí ìyàwó ààrẹ orílẹ̀-èdè yìí tó tún jẹ́ ìyá fún gbogbo Nàìjíríà tó tún jẹ́ obìnrin àkọ́kọ́ lórílẹ̀-èdè yìí, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, àbẹ̀wò tó ṣe sí ọba ìlú Èkó Ọba Rilwan Akiolu. Níṣe ló mà ti di ariwo lórí ẹ̀rọ ayélujára táwọn èèyàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa àbẹ̀wò náà, pẹ̀lú bí kábíyèsí Ọba Rilwan Akiolu ṣe pàrọwà fún gbogbo ọmọ Nàìjíríà pé ká ní sùúrù fún ààrẹ Bọ́lá Tinubu lórí ìnira àti ọ̀wọ́n gógó tó gba Nàìjíríà, nítorí nǹkan máa yàtọ̀ àti pé gbogbo nǹkan tó bá fẹ́ dára àdúrà ló nílò. Ọjọ́ ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọjọ́ 16 oṣù kejì tá a wà yìí, ní ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí, ìní Olúrẹ̀mí Tinubu ṣàbẹ̀wò sí ààfin Ọba Rilwan Akiolu, tó sì jẹ́ pé lásìkò náà ìní Olúrẹ̀mí fọkàn gbogbo ọmọ Nàìjíríà balẹ̀ wípé òun lè ṣe ìlérí wípé ọkọ òun yóò yí Nàìjíríà padà, tó sì jẹ́ pé nígbà tí ọba Èkó fẹ́ sọ̀rọ̀ ìlú ní kí gbogbo ọmọ Nàìjíríà kan sì túbọ̀ ní sùúrù sí i, ó ní ká má bínú sí Tinubu, kó sì máa fàdúrà ràn lọ́wọ́, nítorí pé àdúrà ní gbogbo nǹkan nílò. Ọ̀rọ̀ tí ọba Èkó máa sọ yìí ló máa ń bí àwọn èèyàn nínú lórí ẹ̀rọ ayélujára, tí wọ́n ń sọ pé irú sùúrù wo ni ọba Èkó ní. Wọ́n ní kí ló dé tí ọba Èkó tí kò lè gbé ìgbésẹ̀ tí àwọn Ọ̀ọ̀ni gbé, kó náà fẹ́ fi di gbogbo ẹgbẹ́ ọlọ́jà lẹ́kọ̀ọ́ àti àwọn ẹgbẹ́ olóúnjẹ, nítorí pé àwọn gan ló ń fayé ní ará Èkó lára. Ó ní ọ̀pọ̀ àwọn ọjà tó yẹ káwọn ará Èkó kọ́tà lówó pọ́kú, inú jẹ́ pé ẹgbẹ́ ọlọ́jà ló ti sọ iye tí wọn yóò ta. Wọ́n ní kí ló dé tí ọba Èkó tóun náà lè ṣe bí Ọ̀ọ̀ni, kó sọ iye tí wọ́n gbọ́dọ̀ máa tọjà, kó sì fòfin de àwọn ẹgbẹ́ ọlọ́jà náà, ṣùgbọ́n tani kò lè ṣe bẹ́ẹ̀ nítorí pé ọmọ ààrẹ fún rẹ̀, ìyún olóyè Fọláṣadé Mùjídà Tinubu Òjó, òun gan nìyá lọ́jà, àti wípé kò ní ti nǹkan tí yóò tako Tinubu àtọmọ ẹ̀. Wọ́n ní kí wàá ní àrọwà tí kábíyèsí ń pa, nítorí pé òun ò mọye tán ta oúnjẹ lọ́jà, òun kò mọye tí nǹkan wọ́n, nítorí pé ọ̀fẹ́ ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan wá sọ́dọ̀ ẹ̀, tí wọ́n sì ń sọ pé kí kábíyèsí tó bá mọ̀ pé káwọn èèyàn ní sùúrù, kóun náà kúkú má gba àwọn ẹ̀gúnjẹ àti owó oṣù lọ́wọ́ ìjọba mọ́. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn máa ń fà lórí ẹ̀rọ ayélujára, táwọn kan sì ń dá àwọn tó ń sọ̀rọ̀ sí kábíyèsí lẹ́bi pé ọ̀rọ̀ tán sọ kò mọ́pọlọ lọ́wọ́, nítorí pé bó ṣe yẹ kí bàbá dáadáa àtàgbà dáadáa máa sọ náà nìyẹn. Ọ̀rọ̀ sùúrù àtàdúrà ló yẹ kán máa wàásù ẹ̀ lásìkò yìí, tí kìí ṣe ọ̀rọ̀ pé káwọn èèyàn máa bínú tàbí máa ṣépè fún ìjọba, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ni làwọn méjèèjì tó ń ṣàtìlẹ́yìn fún ọba Akiolu àtàwọn tó ń takò iná fi ń jà lórí ẹ̀rọ ayélujára dásìkò yìí.